ALF Yorùbá TV. àyànfẹ́ wọn nígbà tó lọ lọ ta kò sẹ́ni tó gbọ́ kò sẹ́ni tó mọ̀ àmọ́ odò ń gúnyán báyìí òun náà ni ariwo ta ò bẹ́ẹ̀ nígbà tí sísìn jẹ elégbò ẹnìkan ò gbíjọ́ elégbò wa ń pe sísìn dànù la bá fi gbé bọnu ẹ jẹ́ n padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò náà àwò kókó ti ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní àìmọ̀sẹ́kọ̀ ọmọrogùn a máa mú kó torí bomi gbóná o àwọn méjìlá kan tọ́jà alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram àti ISWAP lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Borno wọ́n ti fi lẹ́tà ogun ránṣẹ́ sáwọn olùgbé abúlé yìí o àwọn báńdíìtì ní kan fi ìlú sílẹ̀ láàrin ọjọ́ méjì péré wọ́n ní tàbí kan fi kú ṣèfàjẹ èyí ní ìpínlẹ̀ Zamfara ó ti wá di woro sí woro ó ti di gbàgbó láàrin àwọn ikọ̀ Fúlàní agbébọn kan àti àwọn ọ̀dọ́ lágbánú ìlú níṣẹ́ ni àwọn agbébọn kan náà kógun jà àwọn Fúlàní afurasí agbébọn ní ìpínlẹ̀ Niger wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́ o wọ́n dáná sunlé wọn àti ilé ìwòsàn nígbà tẹ́mi Fúlàní mẹ́rin ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ìjáde ìjàgboro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti fọwọ́ òfin mú àwọn ọ̀dọ́langba kan èyí tán ni wọ́n wu ìwà kò bófin mu tán sì fi ń domi àláfíà ìpínlẹ̀ Delta láàmú kí ni tí wọ́n ṣe ẹgbẹ́kùnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó bá tásìkò. mo kí akú bí ọjọ́jọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti àlárọ̀tọ̀ ta tún ti dáńtọ́ fún òyìn lájò balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò bóyá ẹ̀yin ò mọ̀ wípé gbogbo kíkí gbogbo lúlu ni lọ́gùn ẹnu tẹ́ ẹ̀ fi ránṣẹ́ sí wa ó ní gún wọn ní gẹ́sẹ̀ láti máa ṣe tuntun àti máa gbé mi jáde ní gbogbo gbà kò ní sú yín kò ní rí àwa náà yẹ̀fẹ́ Elédùmarè lágbára lọ́wọ́ adániwáyé kọ́kọ́ oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé ẹja mọ́ sísọ lójú eégún rẹ̀. Yorùbá ní àìmọ̀sẹ́kọ̀ ọmọrogùn ó ti mú kó torí bomi gbóná báyìí o àwọn méjìlá tán jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram àti ISWAP lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Borno ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Adinkai náà ti fi páńpẹ́ òfin mú àwọn méjìlá kan tán jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram àti ISWAP gẹ́gẹ́ bá ṣe júwe wọn ní ìránṣẹ́ àti àwọn tó ń ṣe alamí fáwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí wáyé lẹ́yìn tí wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé arákùnrin tán pé orúkọ rẹ̀ ní Mustapha Goni Ahmed lẹ́ni tí wọ́n fi ọwọ́ òfin mú nínú ọjà tó ń pè ní Kadauri Cattle Market tó bẹ ní Damasaki ní ìpínlẹ̀ Borno èyí ní ọjọ́ kejì oṣù keje ọdún tá a wà yìí nígbà tó sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò dáadáa ó ní ó ṣe bẹ́ẹ̀ jẹ́wọ́ nípa àwọn jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi kan agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP ní kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Yobe wọ́n sì tẹ́ nínú dáadáa ló bá mú wọn lọ sí àwọn agbègbè èyí táwọn tó kù rẹ̀ tó fi ara sínkù sí níbi tí wọ́n ti bá àwọn mọ́kànlá míì tó nǹka gbogbo wọn fi jẹ́ méjìlá nínú wọn náà ti dárúkọ Alhaji Dalla Kawomi ẹni ọdún márùndínláàádọ́ta Bulama Malumu ẹni ọdún méjìdínlógójì Shatamari Gabo ẹni ọgbọ̀n ọdún tó fi mọ́ Tuja Salaman ẹni ogún ọdún àti Masa Mairami ẹni àádọ́rin ọdún 70 tó fi mọ́ Bulama Chari ẹni ọdún mẹ́rìndínlógójì 36 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wàyí o wọ́n ti kó gbogbo wọn báyìí o ní papamọ́ra tó sì ti tì wọ́n máa gbàgà ìkólógun lẹ̀ yìí ti Operation Adinkai ní ìpínlẹ̀ Borno Elédùmarè ó túbọ̀ bàbá tú àṣírí àwọn oníṣẹ́ láabi lájà láti ọ̀ṣẹ́ pọ̀ èmi ikọ̀ Boko Haram àti ISWAP lápapọ̀. àmọ́ wọ́n mà ti fi lẹ́tà ogun ránṣẹ́ sáwọn olùgbé abúlé yìí o àwọn báńdíìtì nìkan fi ìlú bàbá wọn sílẹ̀ láàrin ọjọ́ méjì péré tàbí kí wọ́n ṣe bẹ́ẹ̀ kan fi ikú ṣèfàjẹ èyí ní ìpínlẹ̀ Zamfara inú ìlà ìlú àti ìbẹ̀rù gbọjọ ńlá ni àwọn olùgbé agbègbè tó pè ní Gedan Maituri ní Kanwa Ward ìjọba ìbílẹ̀ Zurmi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara inú ìlà ìlú náà wà báyìí pẹ̀lú bó ṣe ṣe náà lẹ̀ wípé àwọn ti gba lẹ́tà ogun láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò báńdíìtì èyí tí wọ́n kọ lẹ́tà sí wọn wípé kán fi ìlú wọn sílẹ̀ láàrin ọjọ́ méjì torí wípé àwọn ní táwọn fẹ́ fi ìlú náà
àwọn ni táwọn fẹ́ fi ṣe nínú ìlú tó lọ́ba tó níjòyè làwọn báńdíìtì yìí náà ti fi ọwọ́ lálẹ́ gàràgà táwọn olùgbé agbègbè náà tó kálukú wọn sì tún kó gángara wọn kúrò nínú ìlú. wọn ní eléyìí tẹ́ yà wọ́n lẹ́nu púpọ̀ torí pé àwọn ti ń gbọ́ fìrìfìrì tẹ́lẹ̀ nílẹ̀ táwọn sì nígbàgbọ́ wípé owó orí táwọn ń gbà lọ́wọ́ àwọn ó ní wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ àwọn lérò yìí. wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o pẹ̀lú bá ṣe pàṣẹ fáwọn pé ọjọ́ méjì péré kán fi ìlú wọn sílẹ̀. wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò ṣe ikú pa àwọn ènìyàn tó bá bá nínú ìlú ọ̀hún ní ìpakúpa. níṣẹ́ làwọn ènìyàn ti ń fòkè rajà báyìí sàsálà fún ẹ̀mí wọn látàrí ìbẹ̀rù gbójo káwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ká má bàa wá ṣe ìkọlù láabi sáwọn ènìyàn náà. ǹjẹ́ adébí tá a wí o ọ̀rọ̀ ti bùṣe tẹ́ bá ń gbọ́ pé ó ti di woro sí woro ó mọ̀ di gbàgbó láàrin àwọn ọ̀dọ́langba lóòlù àtàwọn fúlàní agbébọn kan pẹ̀lú bọ́ iṣẹ́ náà lẹ̀ wípé àwọn agbébọn kan náà kó gojà àwọn fúlàní afurasí agbébọn míì ní ìpínlẹ̀ Niger wọ́n ṣera wọn lọ́sẹ̀ o wọ́n dáná sun ní àwọn fúlàní àti ilé ìwòsàn wọn pẹ̀lú bákan náà ní ẹ̀mí fúlàní mẹ́rin ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. ìjà ti di ìjà gbòòrò báyìí. ẹ rántí ìròyìn tá a gbé jáde níbi ọjọ́ kan sẹ́yìn lórí ìṣẹ̀lẹ̀ tí ń wáyé pẹ̀lú bá ṣe ní àwọn fúlàní agbébọn kan náà ṣe ìkọlù sáwọn ọ̀dọ́ àtàwọn olùgbé agbègbè tá pè ní Kamuku ní ìpínlẹ̀ Niger ìjọba ìbílẹ̀ Rafi ti ṣe ìpínlẹ̀ Niger nínú ètò tí mú kí àwọn obìnrin abilékọ àtàwọn ọmọ kéékèèké kan fi ìlú wọn náà sílẹ̀ fòókè rajà látàrí ìbẹ̀rùbojo àwọn ènìyàn ọ̀hún àti gbéròyìn rẹ̀ wá lórí ìkànnì yìí tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí. ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ báyìí ni wípé àwọn ọ̀dọ́ langba kan nínú ìlú tá pè ní Kamuku ètí wọ́n júwe wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìde láti gbèjà ara wọn kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi fúlàní agbébọn yìí èyí tí wọ́n ń ṣe ikú pa wọ́n. níṣẹ́ ni wọ́n wá ṣe ìkọlù sí ibùgbé àwọn fúlàní èyí tí wọ́n náà bẹ ní abúlé tó pè ní Angwan Gizo àti Angwan Karoya ní ìpínlẹ̀ Niger níbi tí wọ́n ti ṣe ìkọlù náà lóru gànjọ́ lójijì náà ibẹ̀ náà ti dáná sun ilé àwọn fúlàní tó fi mọ́ ilé ìwòsàn èyí tó pè ní Asmau ní ìpínlẹ̀ Niger ọ̀hún. ó wáyé ní ọjọ́ 4 oṣù keje ọdún tá a wà yìí ṣèmọ́ fọ̀rọ̀gùn níṣẹ́ náà ṣekú pa fúlàní ètò nǹkan wọn jẹ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù alágbára èyí tó wáyé ọ̀hún. níṣẹ́ ni àwọn ọ̀dọ́langba náà fi gbé bọnu wípé ìjọba kọ̀ láti wo ojútùú sí ọ̀rọ̀ àwọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló jẹ́ kí ẹ̀mí àwọn ènìyàn wọn kó ṣòfò tó báyìí. wọ́n ní ṣùgbọ́n àwọn náà ti jí gìrì láti gbèjà ara wọn o ọ̀rọ̀ ti wá di yánpọnyánrin ìjà sì ti di ìjà gbòòrò pẹ̀lú bá ṣe ní àwọn fúlàní náà wọ́n ti dìde ogun padà sáwọn olùgbé agbègbè Kamuku yìí. wọ́n ní àwọn kọ́ làwọn ń ṣekú pa àwọn ènìyàn náà ṣùgbọ́n àwọn olùgbé agbègbè Kamuku wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ní bí ẹ bá ṣe ẹ̀yin lẹ́ ń ṣekú pa àwọn ènìyàn wa dájúdájú ọ̀dọ̀ yín làwọn ènìyàn náà ni wọ́n ti ń jáde torí pé ẹ̀yin lẹ́yìn gbà wọ́n sábẹ́ ẹ̀yin ni ẹni tí ó ṣe bẹ́ẹ̀ fààyè rẹ̀ sílẹ̀ tó fi ń ṣekú pa àwọn ènìyàn wọn. wọ́n láwọn ò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wá kó wọ́ àmọ́ báyìí o ìjọba ní ìpínlẹ̀ Niger wọ́n ti pàṣẹ o kó nílé ó gbélé fódìdí wákàtí 12 látàrí rògbòdìyàn ọ̀hún tó ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Rafi èyí tí wọ́n ní yóò gbéra sọ láti aago 7 àṣálẹ́ títí di aago 6 bọ̀ òwúrọ̀ ọjọ́ kejì títí tí kò fi ní sí wàhálà àti làásìgbò ní àyíká agbègbè náà mọ́. bákan náà ti ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ohun tó ti wáyé o nínú ìtàwọn ènìyàn sì fi ẹ̀sùn kan ìjọba wọn wípé láti ìgbà táwọn ti ń ké gbàjarì wọn ò rí nǹkan kan ṣe sí àfìgbà táwọn tó dìde gbéra àwọn níjà náà tó wá mọ̀ wípé ó yẹ káwọn dá sí ọ̀rọ̀ náà. ọlọ́wọ́dẹ wa ẹ fún wa ní fọ́nà bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger bó ṣe ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ wọn tó ti wáyé láàfin ọba wọn. akwai waɗansu mutane wanda yake ba wanda ya san da su kuma an sha kai ƙara wurin hukumomi ciyan jini ba zai wuce maganar gona ba. To a kullu halin an so mu samu matsala ta gona alamominsu. ẹ káàbọ̀ padà ẹ rí i pé ó kẹjẹgbẹ ó sì lágbára kí lójú wòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé n tíjọba ṣe yìí sóun ló bójúmu tó àti wípé sọ yẹ ká ṣẹ̀ṣẹ̀ dá sọ̀rọ̀ yìí láti bàtà tí ń ṣekú pa àwọn ọ̀dọ́ langba kó tó di pa àwọn náà dìde dá sí ọ̀rọ̀ náà sí fún gbèjà ara wọn kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ lábí afẹ̀míṣòfò yìí ẹ tó já máa pàdé lábala àríwísí tá a mọ̀ sí comment section.
iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti fọwọ́ òfin mú àwọn ọ̀dọ́langba kan yìí tán ni wọ́n ṣe bẹ́ẹ̀ wu ìwà tí kò bófin mu tó sì rúfin ní ìpínlẹ̀ ọ̀hún tó fi domi àlàáfíà agbègbè ìpínlẹ̀ náà láàmú. àwọn ọ̀dọ́langba mẹ́rin kan ìtọ́jú orí wọn bẹ̀rẹ̀ láti ọmọ ọdún méjìdínlógún títí di ọmọ ogún ọdún ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé ní agbègbè Asaba tí ń ṣe olúlu ìpínlẹ̀ Delta báyìí. a gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ìyẹn Bright Edafe lórí bí àwọn ọ̀dọ́langba ọ̀hún bá ṣe wà tí kò bófin mu pẹ̀lú bó ṣe júwe wọn gẹ́gẹ́ bí ọmọ yàwúyàwú tó ń ṣe jìbìtì orí ayélujára ètò wọn tún wa ọkọ̀ ní ìwàkuwà tó sì ṣeé ṣe kán fi ṣe kọlù àbí ṣèjàmbá fáwọn olùgbé agbègbè ọ̀hún. ọlọ́wọ́dọ́ fún wa ní fọ́nà rẹ̀ nígbà tẹ́mi bá sẹ́nu mi ń dédé síbi fún ti àsìkò yìí ó níyà iṣẹ́ o ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tá àtúnjọ máa fayọ̀ pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí ó kọ́ mi ò yí padà àyẹ̀fẹ́ Elédùmarè yín náà ni ó dàbọ̀. But I had to come out to ensure that we talk about this. It's actually a very serious issue that we are not taking as serious as we should. The oldest among them is 21 years. Others are 19 years. I can guarantee you that they don't have anything meaningful that they are doing for a living. Now, this is the first vehicle. Then come around. This is another vehicle. Then we have the black Mercedes Benz, and this is another Lexus. 19, 21. Some of you will say, and so what? Profiling is important because we should be able to tell what people do for a living, so that our children will not be victim of money-making ritual. Our children will not be victim of kidnapping. That is why it is very, very important. But that is not even why they were arrested. On Saturday, was it Saturday? Which day? On Friday night, at about 12 midnight, according to them, while our policemen were on visibility patrol, they saw 4 vehicles at 12 midnight in the town of Okpanam Road, driving at a speed of approximately 120 kilometers per hour, as if they were having car race. It is obvious because that is what you call it. Undermining the fact that they could pose a very serious threat to people who are on their own. And that is why you see some of these boys, they will just drive, ram into people and kill them. Like the one that happened in Ugele. You just go about driving recklessly and killing people. Why would they not do that? When people go into ulterior ways of making money, they don't know the value of this money. When they get this money, they get carried away. 12 midnight, they were driving in a convoy of 4 vehicles at 120 kilometers per hour. We are going to interview them now. You are not going to hear from me alone. My brother, what's your name? Ifechukwu Martins. Ifechukwu Martins. Yes, how old are you? 19 years old, sir. You go open your mouth. 19 years old, sir. 19 years old. Yes, sir. Okay. What school are you attending? Denis Osadebe University. Denis Osadebe University. What are you studying? Film and multimedia. Who is training you in school? I'm training myself in school. You are training yourself? Yes, sir. Where are your parents? Yeah, in Asaba, sir. Your dad and your mom? Yes, sir. But you are the one training yourself? Yes, sir. Alright, the money you use to training yourself, how do you get it? From internet fraud, sir. Internet fraud. What kind of internet fraud are you doing? Celebrity, sir. Celebrity? Yes. Celebrity. Which of these vehicles is yours? This one, sir. The black Lexus? Lexus, yes. How much did you buy it? 11 million naira, sir. The proceeds, you got it from where? Internet fraud. That night that you were arrested, why were you arrested? They said we were speeding from. They said? No, we were speeding in a convoy. Okay. We're coming back from where we went to buy food. You went to buy food around what time? Around 12 o'clock, sir. Around 12 o'clock? Yes. In the afternoon or in the night? In the night, sir. In the night? Yes, sir. Okay. So police now double cross you? Yes, sir. Okay. Around what time again? 12 o'clock, sir. What's your name? Okafor Oluchukwu. Okay, how old are you? 21. Repeat it. 21. Okay, well, are you a student? No, sir. You don't go to school? Yes. What's your highest academic qualification? SS3.
SS3. Where are your parents? They are here in Asawa. Mother and father, they are still alive. Yes, sir. Okay. So what do you do for a living? Into internet fraud. What type of internet fraud? Yahoo. Celebrities. You two are celebrity. Okay, that's why you are friends. Birds of the same feathers, I guess. Alright, so which of this vehicle is yours? The one behind? Yes, sir. Alright, so why were you arrested? Because we were speeding. You were speeding. Along where? Where were you speeding? Okpanam Road. Is Okpanam Road express? Is Okpanam Road same as Agbo Benin Express Road? No, sir. Okay, so on this Okpanam Road you were speeding. Yes, around sir. what time? 12 o'clock. 12 o'clock. Yes, sir. What's your name? Odman. ALF Yoruba TV.